ẹ jẹun pé kórí rẹ̀ ó wù ó. Èjìdé o, Títílayọ̀ o, ọmọ Mùságbèrà nílẹ̀ kò dìde òní lòní jẹ́ ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀. Bówẹ mọ́ kó jíire ló pọ́ọ́lẹ́ o. Bó bá wà fẹ̀rẹ̀mọ́jọ kó jíire nísàlẹ̀. Bí Títílayọ̀ ọmọ Àmúsá bá ti jíire àbùṣebùṣe ni. Títílayọ̀ o, mo ní o mọ́ ọ̀dà gọ̀jọ̀gọ̀jọ̀. Mọ́ ọ̀dà gọ̀jọ̀gọ̀jọ̀ òní lòní jẹ́ ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀. Tẹ̀bẹ́ni ní sọ̀dọ́ọ̀bì rẹ̀. Mo láṣẹ tó ṣe ló mọ̀ sí onífẹ̀ẹ́ ìsàsí mo lágbára dání wáyé. Lágbára dání mọ̀mọ́ gbàgbé ẹni. Ọmọ Bọ́láńlé ló ní ìbòhùn kẹ́gbọ̀ òun. Ó ní ìbòhùn kẹ́gbọ̀ òun. Ó lè jìká mi ní báǹkì. Ìfẹ́ mi ní báǹkì. Ó ní olùtọ́jú ní báǹkì. Ó ní kó o gbọ́ bí olúgbogbo tìrìgbò. Kó o gbọ́ bí olúgbogbo tìrìgbò. Ó ní kó o pẹ́ bí pẹ́pẹ́ ti pẹ́. Ó ló mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ sùn. Ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ sùn. Ìran ẹsẹ̀ nítẹ̀nà o. Ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ sùn. Ó ní ìbòhùn kẹ́gbọ̀ òun. Báńkà ìdùnnú mi ti sọdọ́ọ̀bì lónìí. Ó lónìí ló ń gbèsònù bí ó ṣe bí ọmọ. Ó ló kèké lọ́wọ́ àfúnni gbé o. Ó lọ́wọ́ rẹ̀ onírẹ̀lẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè. Ó wá ní ìmọ̀ọ́dé lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Mùságbèrà nílẹ̀ kò dìde jáde fáláwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìbàdàn nílé Olúyọ̀lé. Ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbùkúnlé Olóòpòdó kẹ̀rírí lójú ogun ṣe bẹ́ẹ̀ yín gangan lọ́mọ òwò pẹ́ńbẹ́ níbi ìjàgbẹ́dì. Ìbàdàn kú rẹ̀, Ìbàdàn bẹ̀rẹ̀ kí ó tó wọ̀. Ọmọ àjẹgbí yóò ní yóò máa fi kara ń fọ́nrín mu. Ṣèbẹ́lẹ̀ ẹlẹ́lomi títa tọmọ láyípo yìí mú àtẹ̀jìrẹ́ lomi abùmú bu ẹ nílẹ̀ Ìbàdàn. Ẹ̀yin ò wá kí wáyé kẹ́mọ́ lárùn kankan. Ìdá gbóró lárùn Ìbàdàn. Ṣèbí nílé Olúyọ̀lé tí wọ́n yé fọkọ́ balẹ̀ nígbàlẹ̀. Bẹ́yàn bá fọkọ́ balẹ̀ nígbàlẹ̀ tó bá sá bàbá rẹ̀ lọ́kọ́. Ṣèbẹ́yìn lọmọ Olúbàdàn. Ìlú olóye tí ó díje. Ọmọ Olúbàdàn ní ọ́. Ìlú olóye tí ó rújú rárá. Bẹ́ẹ̀ bàbá yìí délú Olúgbòde ṣèbí kò ní bomi èdègùn. Ṣèbá ará Àgòdì yìí ló lomi afúrúrú. Ará Páńpẹ́ yìí ló lomi Òkúdọ̀tà nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Wọ́n wá lára ayẹyẹ o. Ará ayẹyẹ ṣèbí wọn ò lòdò kankan. Ṣèbí gẹ́gẹ́ lomi tí wọ́n pọn mu. Ààrẹ Ìbàdàn ló lomi lòlòdò agbada gbùdù o. Ẹ̀wọ̀n ẹnu àjẹgbí o. Ẹnu àfikàrà ń fọ́rí mu. Ọmọ àgbọ̀ sọ́tọ̀ ogun mọ̀mọ́ sá o. Èjìdé o. Ìwọ lọmọ agbára ogun mọ̀mọ́ yà. Eégún di mẹ́fà ló pólé. Ẹni ṣe tóbìnrin ò máa wo. Bàtà ló di mẹ́fà nígbàlẹ̀. Èmi ní ṣe tóbìnrin ò máa wo. Ẹ̀wù ló di méjì mo lò gbogbogbò. Ẹ̀wù ẹnu egungun tó tẹ̀lú káyà bí àjèrè. Wọ́n máa sọ pé Ìbàdàn tí ò lójúlówó. Ẹ̀yìn ọmọ ìyẹ́ wọn pé ìran bàbá tẹ̀yìn ló kó bàbá tí wọ́n lẹ́rú lójú òkun lọ́jọ́ sí. Èjìdé o. Dákun mọ́ ọ̀dà gọ̀jọ̀gọ̀jọ̀ nílò ní jẹ́ ẹni abẹ́ lọ́wẹ́. Ọmọ Kúlódò ògògbó ọmọ Kúlódò. Ṣèbí wọ́n lọmọ Kúlódò tó ti gborí wá. Ọmọ tó rùkú lọ́jà tí ó tà ló bá yá gbẹ́kọ̀ọ́ ẹ̀yìn wálé nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Tàbó gbogbo tó gbòógì lọ́wọ́ ìyàwó. Ọmọ ẹrúkú rúkú ẹ̀kọ́. Ọmọ òmùgbà lọ́jà níyí. Ọmọ òmùgbà lọ́jà. Fetí Kọ́láwálé nílé ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Ayé oyin lóye o. Títílayọ̀ dákun mọ́ gbóhùn ẹnu mi. Mo ní ọmọ ọ̀dà gọ̀jọ̀gọ̀jọ̀. Mo ló ti wá sọdún èyí náà o. Ìyálọ́lá o. Ó fètè mi nínú owó, nínú re, nínú àìkú tí ìṣẹ́bàlẹ̀ ọ̀rọ̀ gangan lágbára àdáni wáyé. Lágbára àdáni mọ̀mọ́ gbàgbé ẹni. Mo lókè òkè lọ́wọ́ àfúnni gbé o. Ọwọ́ rẹ̀ ò ní ìrọ̀rẹ́ nínú agbára Ọlọ́run Olódùmarè. Oyin mọ̀ tí ẹ̀ nínú afẹ́. Ògógó mọ̀ tí ẹ̀ nínú ẹkùn. Ó ti mọdún yìí ná. Ó mọ̀ tẹ̀mí nínú owó, nínú re, nínú àìkú tí ìṣẹ́bàlẹ̀ ọ̀rọ̀ gangan. Ọmọ Bọ́láńlé ní ìmọ̀ ọ̀tún àpẹ̀lẹ̀. Olóṣè mí nínú owó, nínú re, nínú àìkú tí ìṣẹ́bàlẹ̀ ọ̀rọ̀ gangan. Ọmọ Bọ́láńlé ní ìwú fún ọ pé ọlọ́dún orógbó àgbo. Ṣé bóde òbí ó di dandan òbí àgórí àtẹni. Ó ní bọ́dún bá dé pèrègbọ́n àmọ́wọ́ tuntun wọ̀ nínú igbó. Olóò ti sọdún èyí náà. Ó ṣe tẹ̀mí nínú owó. Olóòkú ọdún o. Títílayọ̀ o. Olóòkú òsìkú àṣeyẹ. Olóòní tẹ òní tí. Oníkònà oníkò wà ní kòkònà lágbára àdáni mọ̀mọ́ gbàgbé ẹni. Ọdún tí kú bá wà ń bẹ lóde aya fún ọ. Ibi ní ìbẹ́ lóde aya fún ọ. Ire owó, ire ọmọ, ire ẹ̀kú tí ìṣẹ́bàlẹ̀ ọ̀rọ̀ kó wá filé rẹ̀ ṣe gbogbo lágbára Ọlọ́run Olódùmarè. Ó lásọdúnmọ́dún làwà sọdúnmọ́dún o.
ọlọ́run olódùmarè kó gbó bí olúgbógbó ti rí gbó. Èjìdé o kó pẹ́ bí pẹ́pẹ́ tí ń pẹ́ òní tẹ́láwùjọ àgbà lágbára àdáni